Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Oyindamola Adéọlá o ọmọ Àlàbí. Okú ọdún o, okú yèdún o, wá sọ ọ̀pọ̀ ọdún láyé. Ọlọ́jọ́ ìbí gbẹ́mi yé ká pàdé wìlè mi ń jẹ́ mo fẹ́ máa fi kánkánná lu kánkánná kí kánkánná máa lu kánkánná. Torí Adéọlá olóríire ọmọ lágẹ́lágẹ́ ọmọ lára ó nàró ó dúró wá mọ obìnrin tóbìnrin. Ìkẹ́rẹ́ Èkìtì níjẹlé bàbá tó bí ọlọ́mọ ńlá ọmọ olókè méjì takọtabo olóṣù tọrùn kẹrẹ ọ̀rọ̀ lẹ̀ bàbá òkè ńlá ọmọ oníyànà ọmọ àbágbàmí èyí gbàmí àjàjà fíafíà lápá fáàrí ìwọ lọmọ ojú kébojú lẹ́rù ìwọ lọmọ ẹkùn ìwọ lọmọ ẹrù kúlùjì ńlẹ́ o ọmọ Ìkẹ́rẹ́ kété mo kíọ Ìṣe Èkìtì níjẹlé ìyá rẹ. Ìwọ lọmọ fìgbọ́n rẹ̀ kan jílẹ̀ òrè kó bá ti jílẹ̀ ńlé yeye rẹ̀ ó ní nǹkan fi ń ṣe. Ìwọ lọmọ ògìdẹ́ ìwọ lọmọ akin ìwọ lọmọ akin ló àdìsẹ̀ ìwọ lọmọ akin kó ogun ọmọ kí àríjẹfọ̀n ọmọ àdúrà àgúdù gàdà sójú òdì kárìjẹfọ̀n ìṣẹ̀yà àyàn ugbó kọ̀kọ́kọ̀kọ́ tí dèlú ìṣẹ̀nà pẹ̀lú gbọ́ àjẹ́ adabalukosi ló wà lórí igi lọ́jọ́ odò ńlọ́jọ́ sí kan pé dọ́ọ́dẹ́jọ́ onímọ̀ títa níbẹ̀ tó gé ìfọ́n àrìmọ̀ títa níbẹ̀ tẹ̀jà àkọ́fà ògbógbó kúkúrúkú lásán náà múdógé ọ̀hún lọ́jọ́ odò lọ́jọ́ sí kádàbalùkà sí sípò lọ mo kí ọkọ ọdún àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí ọdọọdún báyìí ló mọ bẹ́ẹ̀ torí ọdọọdún ní sápó rúwé ọdọọdún lèrú wà ń wà. Happy birthday to you and I wish you long life and prosperity. Bóyin bá ṣe dágbéra ó dinú kókó ògì bá bẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe dágbéra ó dinú sàárẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí ní ojúmọ́ ti mọ́ gbogbo ilẹ̀ kílẹ̀. Okú ọdún o, okú yèdún o, wá sọ ọ̀pọ̀ ọdún láyé. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more.